ti tán fún igi. Bá mi fi àánú gbé igi dìde ló bá rúwé. Ó rúwé tó ṣe sọ àdùnjú bó ti sórí lọ. Ìtìjú bá eléyìí ní tó gé igi. Àyìnlá Adé o, ìjọ ti yá. Àyìnlá Adé o, orí máa yá o. Ó gàfárá ìwọ ọjà. Ohun ẹlọ́dọ̀ ohun òjì mi ó wá ga ju ayé lọ. Àyìnlá Adé ti gòkè àgbà. Adébọ̀wálé gòkè àgbà. Òkè àgbà táyé ò lè rí mú o. Àyìnlá Adé ti gòkè àgbà. Àyìnlá Adé o, Adébọ̀wálé o. Mo lóko ọdún níṣẹ́ ìgbà ọdún kan ni. Àyìnlá ó yá gbéra lẹ̀ kó dìde kárí ìlú àwọn ọmọ àbá tó bí ọlọ́mọ. Àyìn náà lọ́mọ aládówóró. Àdó àdógbò àdádóye àdó àkègè àgbọ̀n. Bábẹ́ ẹ̀yìn máa bẹ́ ẹ̀yìn náà lọ́mọ àpèpọ̀ òǹrùn jésù. Màmá eré owó bẹ́bẹ́ iná lọ́mọ alágbó òdúdú kan mi ní ìjọ̀jọ̀ tó wọnú ọkọ̀ tó sí ìdún funfun nẹ́nẹ́. Àwáyọ̀ ògbò òkàdórí. Àdóládé o, àwáyọ̀ àdóládé. Bẹ́bẹ́ bàbá ẹ̀yìn náà lọ́mọ ọjọ́ mu òṣòrí kẹ̀kẹ́. Èrò yóò ṣorí kẹ̀kẹ́ ìṣọmọ ọjọ́ mu. Ọmọ òun pẹ̀lú sọ́jà àfẹ́tí kó láwálé. Ọmọ ọlọ́kọ̀ tí kọkùnrin lẹ̀ tóbìrì ń délé tó lọ tẹ́lẹ̀ ẹ̀kú wípé ẹ̀yẹ́ bá mi ìbọ̀kọ̀. Àyìnlá ọ̀bá àjọpọ̀ ẹni mẹ́bà sí ìjàlè ẹni. Àyìnlá ọ̀yá jẹ́ ká tún gbéra lẹ̀ ẹ̀ka nílùú àwọn ọmọ àmà tó bí ọlọ́mọ. Máa rẹ̀ náà lọ́mọ òpókì mẹ́kùn ń ọmọ súdẹ̀dẹ̀ ọmọ fàtàrí wòróró jagun ọba. Ọmọ èpò wẹ́rẹ́wẹ́rẹ́ lóde ìwàyé tí kì í ṣe rọ lọ́kọ́ bẹ́ẹ̀ ni kò ṣe bẹ̀rẹ̀ afáàtú. Mẹ́ẹ̀yìn náà lọ́mọ èkúrú ló máa gbà ní àbíṣẹ́ rẹ̀. Àbí wìnìwìnì ló máa gbà ní àbí àyùbọ̀. Ọmọdé túmọ̀ fi ìlà. Àyìnlá Adé okú ọdún níṣẹ́. Mo lọ́dún tó ṣe lẹ́nu òmọ̀mọ̀ níjà ṣe mọ́ o. Nínú